Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olùgbọ́ wa, gbogbo ẹ̀yin olùwòran wa àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Kristi káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi olùgbàlà yóò dára fún wa. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, èní ni ọjọ́ kẹta, àdúrà wa fún orílẹ̀-èdè. Èní ni ọjọ́ kẹta, àdúrà wa fún orílẹ̀-èdè àgbáyé àti fún Jerusalemu. Bíbélì wípé ẹ gbàdúrà fún Jerusalemu, ẹ gbàdúrà fún alaafia Jerusalemu. Gbogbo àwọn tí ó bá fẹ́ yóò ṣe rere. Orílẹ̀-èdè Naijiria yìí, Jerusalemu wa ni. Orílẹ̀-èdè tí ìwọ olùgbọ́ mi náà wà, Jerusalemu rẹ ni. Orílẹ̀-èdè gbogbo káàkiri àgbáńlá ayé tí ẹ̀yin olùgbọ́ mi fi tẹ sòdó sí, Jerusalemu yẹn ni. Ẹ jẹ́ kí a gbàdúrà torí wípé ọ̀rọ̀ wa ó ń fi àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bíbélì wípé nínú ìwé orin Dáfídì orí 9 ẹsẹ̀ 16, ó ní wípé a mọ Olúwa nípa ìdájọ́ tí ó ń ṣe, nípa ọṣẹ́ àwọn ènìyàn búburú ni a fi ìdẹ̀kùn hàn. Ọlọ́run alààyè, a mọ̀ ọ́ nípa ìdájọ́ rẹ. Àmọ́ ṣáájú gbogbo adúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo, adúpẹ́ lọ́wọ́ rẹ fún orí rẹ gbogbo, adúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo àlòṣe, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ pa àti ẹ̀ṣẹ̀ tó mú ẹ tà wá sọ́wọ́ àwọn agbénipa, àwọn ènìyàn ẹ̀jẹ̀ yìí dáríjì wá, ṣàánú fún wa. Ọlọ́run àánú rẹ là ń béèrè fún. Olúwa, gbogbo àwọn ènìyàn búburú yìí gbà wá lọ́wọ́ wọn. Má ṣe jẹ́ kí wọ́n pa wá tán kó tó gbà wá. Gbà wá lọ́wọ́ gbogbo àwọn ènìyàn ẹ̀jẹ̀, àwọn agbénipò, àwọn agbénigbowó, àwọn agbénijẹ, àwọn agbéniyọ pàtì ara ẹni, àwọn agbénita, àwọn agbénìṣètùtù ọlá, àwọn ènìyàn rádaràda ayé yìí. Jésù dìde, gbà wá, gbà gbogbo ọmọ orílẹ̀-èdè Naijiria, gbà orílẹ̀-èdè Naijiria, gbà orílẹ̀-èdè àgbáyé ní gbogbo tí ogun ti ń ṣẹlẹ̀, tí ìtàjẹ̀sílẹ̀ gbogbo ti ń ṣẹlẹ̀. Gbà wá, gbà gbogbo orílẹ̀-èdè àgbáyé gbogbo tí àjàkálẹ̀ àrùn àti oríṣiríṣi gbogbo ti ń ṣẹlẹ̀ tó ti ń dẹ̀mí àwọn èèyàn légbodò. Jésù gbà wá, tú wá sílẹ̀. Ìwọ nìkan ló lè gbà wọ́n sọ ní ìwé Ẹ́kísódù fún Mose wípé èmi ó fi oore ọ̀fẹ́ fún àwọn èmi tí èmi ó fi oore ọ̀fẹ́ hàn fún. Èmi ó sì ṣàánú fún àwọn tí èmi ó ṣàánú fún. Jésù gbà wá kó ṣàánú fún wa. Olúwa, a sì gbàdúrà gbogbo àwọn tó ti pàdánù ara sínú gbogbo àwọn rògbòdìyàn yìí. Olúwa tù wá nínú. Lórúkọ Jésù Kristi jẹ́ tító wọn. Gbogbo wa lápapọ̀ gbà wá mú o. Jésù fàánú hàn fún orílẹ̀-èdè Naijiria àti orílẹ̀-èdè àgbáyé tó ń fojú winá àwọn ìgbésùnmọ̀mí àti gbogbo àwọn ìpànìyàn. Jésù tú wá sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi kó ṣèdìdí ẹ̀. Agbára ọ̀gá ògo kó ṣíjìbò wá. Ká máa dúpẹ́ torí tá gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ pín fọ́nrán yìí kiri. Kẹ́ sì subscribe, ẹ like ẹ. Ká dé jọ máa